Wa a hello ile ko ti ni sha Never see my water that he had. Oh, darling, Lord, to me, me, Elomi le Ogun State. Ibo Ogun State. Abala ma wa yen kaakiri. Ah. Bawo wa ni se mo le soro bayi. Baba wo e ka san. Abe kale wo gugbe. E soro baba gugbe je ti daru mo ra won. Ma se. Abi jati jati ni mi ba nsin. Ah, what did you tell your phone? Ah, I was about to go to the Baba, and I was about to go to the house. I was about to keep company me dear into my law. Oda. Eh, check us. Am I being? I want call, I want networking. Mama, Jeffy, Manager, me o, you want me o, tiki one more, you want the job shop, me o, tiki one, help me one, nipe ko, ko waba mi mi. Baba, ma binu. Ke mo le soro bayi. Mo ngbo yi baba. Elegami, mama, jefi, wami o. Nigba ti mo kiyesi dada. Ben. Ti mo wo dada. Ben. Mo ri pe o n sa isan o si wa onisegun wa ni. Ta lo n sa isan? Iwo ni. Baba, say I don't say so, man. Ah, my shoe. Our license, eh? What was the name of the new size? Oda, Bummy Dada. Baba, it's love him, don't go. I think he needs left with you, Bummy. So, the 4 minutes, I did yes. Ah, I will get me soon, little Bumbo. Oh, my shoe. Oda, who are when you're meeting boy? Na? Awo awon eniyan meji yi eniyan meji bo ni wole boy awon oda awon oda o ni boy yi baba se ti so pa gbalagba lo nse yin na bi kini
o ma se o gbogbo e baba mi nikan bi beta akoko mi se o nibi ti aisan aye re tun de o fo loju eni sile ah ṣugbọn nitori aanu to ri gba loru oni ko le se on to ye ko se ase o loju eni wu awon won yi ah ah eh baba eh ṣe pa wa je nu gbogbo ja wa ni gbogbo eniyan baba ti e duro gbọ mi na e gbọ ta ni eyin won won yi kini ipin ati ise yin ni aye gbogbo eniyan emi bala ko so bo asale ma se ni pele ni aye gbogbo eniyan Baba. Gbogbo eniyan wo. Ọdọ náà ni. Tọ́dọ̀ tẹ̀mí. Mi ò ní lè gbà ọ ní àkókò gbé ọjà yìí lọ fáwọn tó ní. Baba. Ilé ìtajà náà gbọ́. Ṣé o ṣì lákòókò sí? Ẹlọ́jà ò sí dè. Ó mà ṣe o. Olùgbèjà. A fi gbogbo ènìyàn lébi lọ́wọ́. Gbogbo ènìyàn wo. Láti fi ọ̀sọ́ rẹ̀ ṣòfò dànù. Wọ́n ti parí rẹ̀ sórí àpẹjẹ àìsàn. Ẹ fà lé mi lọ́wọ́. Gbogbo ènìyàn. Kókò tó lùgbè jà lè ṣe, àwọn láti gbogbo ènìyàn. Tí wọ́n ní àwọn láti. Bàbá. Lẹ́kàn ṣe. Mo ń wà àkókò rẹ̀ náà ni. O ti da. Gbogbo ènìyàn. Bàbá. Bí ìyè rẹ bá lè ṣí lóru òní. Bí o bá sì lè sọ ohun tí mo ní kò sọ lóru òní. Bàbá kí lè fẹ́ kí n sọ. Kí lè fẹ́ kí n sọ. Gbọ́ mi dáadáa. Alákòóso ti ń ṣàkóso ògo àbáwáyé rẹ. Ní kété tá a ti bí ọ sáyé. Ní tí òwúrọ̀ ti gbà á lọ́wọ́ rẹ. Ìdí nìkan fi jẹ́ pé o lọ lé ìwé ní ìgbà òwúrọ̀ rẹ. Kò sóhun tó mú jáde. Gbogbo ènìyàn, àkókò ọ̀sọ́ rẹ ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ṣiṣẹ́. Ẹni tó gbé lọ́wọ́ rèé o. Kò sí iye iṣẹ́ tó lè ṣe bí erin láyé. Kò sí bó ṣe lè kí àkójọpọ̀ rẹ̀ tó. Sọ fún mi, kí ló ohun tó orí tọ́ka sí? Bàbá aṣọ́kan iná ni, onígbọ́n mo tún wọ̀. Ó mà ṣe o. Kó má bàjẹ́ ọtí. Kò ní pẹ́ parí iṣẹ́ rẹ̀. Kó tó gbélé alákòóso àṣálẹ́ lọ́wọ́. Kí ló máa ṣẹlẹ̀? Bí àwọn mẹ́ta bá wá gbà á pé láì jẹ́ wípé o wọnú ilẹ̀ lọ, wọn ò lè gbélé o. Bàbá mi lákòókò. Ó túmọ̀ sí pé o wá sáyé. Bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ni. Kí ni mo fẹ́ ṣe? Ẹ̀wọ̀n mo ti ṣàkókò nù báyìí. Ṣé wàá lè parí ọ̀rọ̀ yìí lákọ̀ọ́kọ́ yìí? Kí ni? Ṣé wàá lè parí ọ̀rọ̀ yìí lákọ̀ọ́kọ́ yìí? Bàbá mi máa pariwo. Alákòóso tó gba iṣẹ́ ṣe ní àkókò tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Alákòóso tó gba iṣẹ́ ṣe ní àkókò tí mo wà lọ́wọ́lọ́wọ́. Alákòóso tó ń ṣe lórí ògbà ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó ń ṣe lórí ògbà ayé mi. Ẹ̀sìn iná bẹ̀ẹ́ wọ. Iná bẹ̀ẹ́ wọ. Gbogbo ènìyàn kí n jẹ́. Olùkọ́ jẹ́. Olúwo. Alákòóso tó gba iṣẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ ló yẹ kí ẹ̀mí. Ó yẹ kí iná bẹ̀ẹ́ wọ. Ṣé ìyèrè lè ṣiṣẹ́? Ṣé ìyèrè lè ṣiṣẹ́? Jésù olúwẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀
Baba. O ti lo. Me dey what if I say soro? Te wo ba nkan re, te wo sunmo, sunmo to gba nkan re. Ah, sa paya. Baba. Mo gba. Mo gba. So so lo gba yi o. Ba so. Itoku. Itoku. O ti sise rebo baba se la se pe o ti sise rebo laye mi baba se la se o de ti be oro yi dada soro yi dada o ti sise rebo baba se la se pe o ti sise rebo laye mi baba se la se pe o ti sise rebo laye mi baba se la se pe aṣalẹ ẹni tó ní nǹkan ló ń sọ̀rọ̀ lórí nǹkan rẹ ẹni tó lohun tó kún lọ́wọ́ yìí ló dúró yìí kí ló dé gbé nǹkan rẹ̀ fún sọ̀rọ̀ yìí má jọ̀wọ́ lọ sọ gbogbo wa mẹ́jọ ayé mi lórúkọ jésù gbogbo ènìyàn tí gbé dáadáa. Aṣálẹ̀ ìjánu rẹ̀ lálẹ́ yìí àbí tí ẹ̀kọ́ ni. Ọ̀rọ̀ mi ni. Yóò mú ọ̀rọ̀. Mo tẹ̀ sí kọjá.
Ma padà bò. Ah ah. O ma laya o. Ma padà bò. E bo gboruko to npe mi pelu re. Se bo n gba pe mo to npe mi pelu re. Bo olugbeja. Aran mi si loru yi ni. Ah ah. Olugbeja. Eh? O ta bi ni pe. E bere. Yes, you are be. Eh. Ani ta se lala. Ati fo lo Ma jọ roro so. Owo agbara yi owo pada. Ise ti owo yen se o to je. E jawo, e tun wo lori oro aye mi o. Owo agbara ka ro owo ko ko le soro. Owo agbara yi owo pada. Ko pe ni o ma soro. Ise ti owo Bébé kini. Ija se gbogbo eniyan. Hmm. Ti e la agunle lo le. Mo la agunle so. Ti e la fun ele lo le. Eh. Ti e to lo mo lo ti. Ti e ti ka le lo se ka dela. Abi e. So mo oluko olugbala. So da lo ti ko ma. Ti e lo mo. Ti e bi se da lo lo. Abi e. Baba mo lo church now. Ko ma se. Ah. O lo church. Gbogbo eniyan. Gbogbo to so ya wa wi ni. Alakoso je are. Itara are la ri na fi de ko yo ra. Ah. Esun to fi kan. Jare. Ki lo wa fe sele? O pelu okan ninu mo ayin be. Baba. Mi le koja ko ri. Baba. Eyin le gbere. Baba baba re si mi gbere. Eh? Mi le koja ko ri. Baba. Lori aye re. Ah, o ti fese mule. O mi ki n pari ise yi looto. O mo mo to mu jade yi. Ah, o ti ifaye re fomo ni nkan. Ah! Aduni. Wa, isu te pada. Baba!
ní àwọn tá ń ṣàánú àkà mọ́ wọn ló àmọ́ sí iṣẹ́ ìgbèrè ní ṣáà ṣe pé a máa sáré jọ ní ìlú káfárí jẹ́ kí iyè rẹ̀ sí ní ìbòrí tata adédúró torí pé olè kẹsàn ayé rẹ̀ ní rúrú kò sí púpọ̀ òrùkú wọ́n jẹ́ kí iyè rẹ̀ ó ṣe sọ̀rọ̀ rí ẹ̀lẹ́lẹ́ nínú ẹ̀mí dáadáa ní ìlú káfárí náà ní ìlú àpáta ààyè jẹ́ kí iyè rẹ̀ ó ṣí o jẹ́ kí iyè rẹ̀ ó ṣí bó tó rìnrìn àjò yìí lọ. Tó ń ṣàn láti ààrẹ. Fún ọ̀rọ̀ orí yẹn sọ dáadáa gbogbo ènìyàn. Jẹ́ kí yèrè ó ṣí ní ìforíta yìí. Jẹ́ kí yèrè ó ṣí. Lé fún iṣẹ́ àṣẹ pé ìgbàlà rẹ kó o lè rí gbà. Èmi òun ẹ̀ jẹ́. Ó ń ṣàn láti ààrẹ. Ó ń ṣàn láti ààrẹ. Yóò sì sọ mí di mímẹ́. Ènìyàn dágẹ́jẹ́ nkẹ́kẹ́ máa ṣẹlẹ̀ sí má jẹ́ kó rẹ kọjá rẹ bí fóònù rẹ pẹ̀lú àwọn ohun yìí gbogbo ènìyàn. Mo kọjá mi olùgbà. Yóò iṣẹ́ yẹn máa ṣẹlẹ̀ má jẹ́ kó rẹ kọjá rẹ bí fóònù rẹ pẹ̀lú gbogbo ohun yìí gbogbo ènìyàn. Ìdákẹ́rọ́ wà.
alákòóso ojú àṣà láìkú sí àtúnyà láìkú sí ìfọ̀rọ̀wérọ̀ láìkú sí ẹjọ́ bábá ọ̀rọ̀ jáde àkẹ́tẹ̀lẹ̀ ojú òjíjẹ́ ojú ọ̀pọ̀ òwúrọ̀ jíjẹ́ náyé gbogbo ẹni ojú òjí ọ̀sọ́ jíjẹ́ náyé gbogbo ẹni ojú òjí àṣàlẹ̀ jíjẹ́ àṣẹ jáde bẹ́ẹ̀lẹ̀ lọ kọ́ alákòóso máa padà bọ̀.